Fia ti nse bale oro a je ni fuja taiwo bo polo mo tun de bi se mi gege bi se ma nse lojo saturday laaro bayi mo tun de na ni e ka ma gbadun eto na eto to fa nkoyo ni eto to fa kiki ara oto e ka jo ma gbadun eto na lo mo pe ojo saturday la ma mu ete wa lara aro bayi abala meji pere ni abala akoko ohun labara omo yoruba tata ta ma n bere ibeere lowo ara wa a nipa lasiko rara oro wa tope ojo pe lo e ka dupe fọlọrun eto temi afẹ fi dupe fọlọrun ni o so wa tayo ọdun to koja o tun wa so wa ni ọdun to ta tun bọ si eni lo di 5 e o tope ojo pe eni ni on the 4 o tope ojo pe lo e ka dupe fọlọrun pe o so wa oro wa tope fọlọrun pe o so wa lati last year o tun so wa didi year yi eni on the 4 awa wa dupe fọlọrun appreciation la wa se leni ko si nta fe se ju ka dupe fọlọrun lo to so wa ni last year o tun wa tin so wa lodun yi na opolopo ibi lo ti sele opolopo emi lo ti sonu ninu odun ise bo si ọlọrun o je ki ka pada nu emi wa o tope o resting time yeah that you time go every time go there blessing time thank you time hey resting time odun odun ayo otawa ma ba ayo awon otawa ma ba ayo odun ayo mo ma se ko wa odun orire ni odun gidani odun lo si waju ni patara olodun ninu odun 2020 a ma gbe ya so e ka sare bo so agba ni ka bo so ki ni ta be bi lo ara wa ni e ni odun ti bere wo la to ko lo ara ni e to ba ti mo mo ya won se so won ni to wo mo de oba ti si oluwa won ni to wo mo de oba ti aje ba ni pa ni owe yi gẹgẹ ta sa ta bo sagba mi to wo mo de oba ti ja ki ni asade ka ti so asuro asuro to wo la ko wale ko wale wo la ko wale nto yoba ma nbe towo omode o ba ti ti kuda owo omode o ti kuda e ba mi pari e to ba mo pe ti fi dawo rojo si wa offering time resting time yeah that due time wo offering time go there blessing time e wo ko sin ta be se leyin bi pe ka so ka dupe fọlọrun lo ko sin ta be bara wa so pe ka dupe fọlọrun pe olorun o se alhamdulillah e ka so fọlọrun pe olorun o se emi dupe ti mi eni e dupe ti tori pe fun mi o rorun ki yan to la odun kan ja ko to tun bo si mi
mi opolopo ebi lo ti sele opolopo jamba lo ti sele won so fun wa pe ninu odun 2020 ka bo si a ni sise lagbara olorun a ni sile je a ni igbese wa o ni para yi ninu odun 2020 ka bo si ore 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 otun ore otun olorun a ma je ko je ti wa lagbara olorun a ni saisan ayo alafia idunnu la ma fi lo odun yi la ma fi laja Jenny, and you know, do ye ore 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 la no mama se fun wa a ni ri baje a ni ri damu odun 2020 odun ayo lo ma je fun wa a ni damu appreciation eni o mo dupe oni mu ore baba gbo pe mi appreciation Olorun mo dupe oni mu ore baba gbo pe mi alafia ka dupe mi gigun ka dupe riri je ka dupe riri mu e ka ma dupe ni gbogbo igba olorun oba o nse dara dara si wa tori tolorun oba se dara dara si wa ni a ni wa online bayi a ni ma rira wa ba soro bayi elomi o loju oju e ti fo elomi o gboro elomi ti yaro olorun fo kan se wa nu e a o tope modio ba ti te kuda kini itumo e ohun ni ibere ta be lori abala omo yoruba tata fun toni tomode towo omode o ba ti te kuda e ka pari e ka de so bi won se nlo ni ose to koja lodun to koja mo dupe lowo awon lokada ti won ma ngbe mi ti won ba ri mi awon mo la ni won awon aboki ni won won ogbo yoruba imi nu won ogbo ibogan won sa ma nse mi dada fun mi gba to wa di laarin ose ti mo nlo ni eyan kan wa pe mi pe ah awa ta npade en ta fi moto gbe enko o ti e so nipa wa bi akoda be na ma ni ah kori be eyin te ngbe mi pelu moto yoruba la jo nso sira wa e mo mi dada emi na mo yin iyan de kin dupe are ni ohun ni o se je kin menuba tori pe awon mo la yin won bo lo ti mo mi ri oh ti e wa npe mi popolo taye taye o ma nda kin awon ase dada ohun ni mo se ni kin dupe lowo awon mo la tori pe won mo mi ri won mo bi ti mo ti jade wa won kan sa rin mi lori titi ni ise de da wa po ise da wa po ngba kan pẹ̀lú àwọn ọmọ la yẹn wọ́n la bíríkìlẹ̀ ya olómi nǹkan àwọn náà ti wá di àwọn tó ń wọ̀ ọ̀kadà ń gbà nísìn iṣẹ́ ti dàwà pọ̀ rí nígbà kan tí wọ́n ṣe mọ̀ mí nìyẹn wọ́n dẹ̀ ṣe wá mọ̀ mí ẹmọ̀ mọ́là wọ́n máa ròyìn fáwọn ara wọn táyé mi èèyàn báyìí báyìí ni o táyé
taye ni gbogbo won ma npe mi won de ma gbe mi won ma se dada si mi ohun lo ye ki n dupe lowo won lose to koja eh je ki mo wa dupe lowo awon to nfi moto gbe mi na ki an ma fare apa koko da pa kan si gbogbo awon to n pade ni titi ti won ri mi ti mo ra n lo jeje mi gege bi omo Eko eh won gbe mi pelu moto mo dupe lowo won mo dupe pupo lowo won olorun aba mi nife won gege bi won se nife mi eh je ki tu dupe lowo awon ni maruwa na tori pa won awon maruwa to na mo sin si sita eh je ki dupe lowo won awon maruwa to na mo sin si sita pupo nu won so mo adugbo wa ara won wa se ise leko eh ninu adugbo ni won wa sise ni won de ma n pade mi lona emi ma gbe mi emi ma won sa se dada si ni mo dupe pupo lowo gbogbo awon olokada eh oni maruwa atawon oni moto gbogbo e te n se mi lore mo dupe lowo yin dupe fun Olorun Olorun ni ta ba dupe fun oni gbogbo gba ohun a ma se ju ore to se tele fun wa lo ohun a ma se ore otun ohun a ma se fun wa eh o je ki eyan ma dupe lo Olorun o je ki eyan ma gbe Olorun ga ki eyan ma gbe si tobi fun Olorun tori pe Olorun o npiyanju fun wa pupo o laanu wa pelu gbogbo aise dede wa pelu gbogbo aimose wa pelu ba se kin si to Olorun se ke wa o se isore fun wa ki wa lori ta ni dupe fun e ka dupe fun Olorun ni gbogbo igba ka ma dupe fun Olorun ba ọpẹ ka fijo ka fiyin fun olorun oba to nso wa aso oso wa lodun to koja oso wa lati kekere so wa lati pile o so wa di ba se to ba se dai eh gbogbo irinse ta fi nsise odasele apa odasele se odasele ojun riran kedere etin gboro olorun o fi nkan aburu se wa o ye ka ma dupe fun ni awon poropo eyan lo ma ni o ko so lowo mi emi ori se kini mi olorun nso wa teyan ba dele iwosan se a dupe fun Olorun abi teyan ba de Olorun te ni ja rogun mosuari ki leyan fe lo se nbe ninu odun tutun ire loju wa mama ri lagbara Olorun bless the time of free time satan come to my marriage pa ko Then you we are making money this year. That bar alone will make money. We're making money. Ati so etumo towo mo ti o ti da
a ki bere ko to pa baba e a ti so tun e fun wa lori eto lemi lori abala a si tomo yoruba tata a ti so tun e fun wa oru ta wa so fun wa lori gbangbara angbara wa niyanju a se jiroro won na lati ka ma dupe fọlọrun e ka ma dupe fọlọrun ipo ipo ta ba wa e ka se pe fọlọrun ka dupe fọlọrun ka so fọlọrun pe o se o o de mi wa si ere ni on the fourth opolopo emi ita bosi na odun tutu olorun o te mi wa lo si olorun o te ke olorun o te mi wa lo olorun se re ti wa e ka dupe fọlọrun e ka yin olorun ko re o se o ma ni ko ti to ni pe mo tun se o ye ki tun se daada ju be lo mo dupe lowo ore mi na ore daada ni mo dupe lowo e o sha ma criticize me always like no do this do that mo dupe pupo olohun a baba mi se daada fohun na because mi ba ri awon eyan bi meji meta to won criticize me ni ma improve emi no ni ma jagun pe yes mo fe daaju bi se wa tele lo ti o ba de ti dagba to ti dagba to ti goke eyan gbodo ma gbianju lati ma se dada lati ma tiraka lati ma tun daaju bo se wa tele lo eyan ma gbianju die kolon ko ma fun wa se Olorun oba a ba mi ma se dada fun yin ire awa kari gbogbo wa ko wa ni dodo enikan ko duro sibe gbogbo wa la ma ri igba lagbara olorun ko wale odun tun ti bere na 2020 ti odun ti ma ri ire la ma ri sodi ma bi jale ire ofun la ma da odun ti si wa a I'm not going to be able to do it.
awon odo la ngba ton si le gugu ton le fi sise ton le fi sare ola papa awon to wa lewe ni idile temi ti wa idile elesin ni a ma nse esin a ma kirun a ma be olorun nigba ta wa de aya institution ta lo kawe orisirisi egbe la ba pade amo mo fe gba awon eyan awon odo wa nimoran wi pe ti won ba ti de ile eko giga ti won ba ti wo university ni o polytechnic ni o college of education ni o technical school ni o ti won ba ti de be oju yo ni to won mo oju baba o ni to won mo oju aladugbo to ma se ki fun ya ati baba o ni to won mo won ti wa lowo ara won won ti wa laaye ara won igbiyanju temi ni fun won wi ni wi pe ki won make sure pe to ba je christian ni won ki won wa organize tele tele ko si christian organization no schools just only one ni amo ni sin christian organization no schools ti po sele wa nbe kerubu wa nbe pentecostal churches wa nbe ki won make sure pa won darapo mo won ki won ma lo church dede ki won de ma lo si program won to ba de je pe muslimi ni won bi temi won ni problem rara kon sa ma lo si mss MSS yi ohun la wa se titi ta fi jade share MSS gbogbo ohun ti won ba nse e ma ba won se gbogbo ohun ti won ba nso e ma ba won so e wa pelu won e wa labe won protection ni security ni security ni ogbo omo egbe okuku kan won ni teyin egbe okuku kan won ni dodo yin to ba ti mo pe MSS le se mo ra ti odun kan nigba ta wa ni lewe asa won afa na ma ni long call emi o mo la ba wa ni mss njona aboya a lo si usura to emi o ki saba lo si usura na bo mo ma wa moshalashi ramat o ni polytechnic ibadan mo ma wa nbe gan ibe mo fi sele gbogbo awon yan de ti mo mi mo be so okan wa pe wa ni pe awon mo court kan won ba awon brothers wa ja won fe initiate awon kan na awon brothers wa awon kan wa lo attack won pe laye laye ko jo ba se kora wa ba se tele won lo ni emi o de ni nkankan mi o mo nkankan ja tele won lo ni gege bi ipo mi ni ile eko na mo ni lati tele won mo sa tele won na ni la ba de ojo ogun asori ogun la nle mi o bo la ba de ojo ogun ags mi le gbagbe lai lai ojo na to ba bere si ka aya na nonka be la won omo egbe kokun na lawon na mu onde won na fi na mo lo ton leni mo sa saseyin won pajama sa mo sa saseyin won pe be na ina li ba ti la kana sa uko ina li ba ti la orin yen la ko dodo won ni ages ma bere sin ka aya qur'an yi lo bere sin ka won ma na lo nde ko ma ran won na lo nde lodun na olohun ko ran o emi o mo pafa na po gede asaya qur'an ogede wa nbe allah akbar olohun tobi a ma jaja ajagun na lodun na olohun a ma segun a ma gba awon brothers wa lowo awon omo egbe kokun yi nitori e ni mo se wa nso fawon eyan wa wipe ejo tori to olorun te ba ti wole eko giga e darapo mo bo je pentecostal church ni e lo bo je methodist ni e lo baptist wa nbe sele wa nbe kerubu gbogbo e sa wa ko lo e ma lo dede e je kon ri mo won to ba je pe muslimi ni e de mss ke ma lo kirun ke kirun ko je ko mo pon mo e mo mosalasi protection ni security ni scot free le ma kawe yin ko ni si bi ejo kokun yo mi lenu awon boys kan attack ni ko ni si yen be kini fi se town school mo fe le so pe mi egbe orun egbe kokun kankan won ko le kun yara mi o ti e ti gba ti mo wa lendi te gbe kokun mi o mo pe roommate ta jo gbe lendi to pa ma kan pin wa bo se won ni won fe ka mix up emi o mo pe court guy ni ni end one omo kekere de si ni mi gba yen no ba bere sin ja ke court drivers to ma nja e no ba bere sin ja ija e ma po bo se wo yara mi niyan emi nikan no ba roommate mi de ti so fun mi ko to to oru ojo yen bi pe ki ma sun yara o ki ku omi pe wahala le sele o ko la to fun mi le ba bi ma se ko nu yara ti mo san wo e bo mo fe lo mi o ma da lohun lawon boys ba de logun ojo no ja won ja lekun wole won ti e kan lekun bo se ri bobo kukuru na lo tun lori be deni ti so ti so ni o kan lo ni Ọlọrun lo yọ mi lọdun na Ọlọrun. Ọlọrun lo yọ mi lọdun na Ọlọrun. Ati gba mi ti pinu pe okay o, ma ma lo MSS ntemi ni. Mo ku ti mo mi be doju dodu. Mi se sasa be MSS. MSS yen ni mo se ti mi fi se tan. Ba ti tun pada lona mo tun se ti mi fi se tan ni. Mi o ko le MSS.
ohun lo je bi security fun wa abo olohun wa nbe gbogbo eyan omo odo to wa ni ile eko giga lowo lowo bayi e wa kan se e lo si mss abi ke lo si awon denominations te ba nse nile ti won ba te ba wa lati dile lesson tele tele e gbianju lati ma se tori ti teni keni ko tori tara yin ni koni si pe won je graduate e won ni mi lara koni si yen be o agbara olohun a ma fi so iso wa a ma fi so iso gbogbo awon mo wa gbogbo awon to wa university olohun a ma ba wa so won awon to wa polytechnic olohun a ma ba wa daabo ebun a ni re laburu a ni gbo ipe aburu lori awon mo wa e ki ma fe se lori eso ti ni adebita tai wo pompolo mo dagbere fun ile ni pe o tu di ojo saturday to nbo lagbara larabi ajo gbadun ara wa e se